Ẹ káàbọ̀ sórí ètò náà o, ètò Èmi Èrèlú tún wá ṣe. Ṣé dáadáa lẹ wà? Àjíǹde ara máa jẹ́ gbogbo wa. So, a very warm welcome to those of you at home, in particular, those watching me directly, and those who are yet to watch me in due course. This is the program called Agbako Nitonile Oodua. It has an important purpose. The purpose is simply to facilitate better understanding on a number of issues that we, the Yoruba descendants of Oduduwa, are faced with. So, Mojuba Akoda, Mojuba Sheda, Mojuba Igumari Leaye, gbogbo ẹ̀yin àgbààgbà òde ọ̀run mo pè yín mo ní kẹ́ wá darapọ̀ mọ́ wa láti tẹ̀síwájú nínú ìjíròrò tòní yìí fún ìtẹ̀síwájú ìran Ifẹ̀ Oòduà ni ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa o. Ẹ̀yin lẹ pè wá lẹ́ni ká máa tún ilé àṣeyẹ ṣe ẹjọ́ ṣe túnṣe fún wa. Ẹ̀yin lẹ pè wá ẹni kí a wá ìrọ̀rùn fún gbogbo àwọn ìran tó bá Ifẹ̀ tán yóò ṣeé ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ojoojúmọ́ tẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa. Torí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Àṣẹ. Tó ẹ̀yin olùgbọ́ mi, èní lọ́jọ́ náà tá a dá tọ́jọ́ náà pé ìjíròrò wa lè ní ìjíròrò pàtàkì ni nítorí ojoojúmọ́ la máa gbọ́ tí àwọn èèyàn máa sọ wípé àwọn ń wó lórí. Tó ẹ̀yin èèyàn mi, the topic is Yoruba leaders, in particular Yoruba men and the future of Yoruba nation. That is the topic for today. Leadership is very important to us, extremely important, because without good leadership, I cannot see Yoruba nation moving forward. I cannot see Yoruba nation finding its rightful position within either the country called Nigeria or indeed the continent of Africa, not to even talk about the global world. We should be on the international stage. And it is for this reason why we are focusing on the qualities one should find, first in a leader, secondly, in line with our traditions, those who are meant to be leaders, a Yoruba man, and what the Yoruba man may or may not have on offer for the gross development of Yoruba people worldwide. Did you say worldwide? Yes, Yoruba people are worldwide now. They're in Brazil, they are in Canada, they are in Australia, they are in Asia, they are on all the Caribbean islands, and because they're all over the world. In fact, just in the country called Nigeria, shall I say an estimated figure of 50 million people are said to be in that country. So why don't you just take a seat, be comfortable, and join me to hear the thoughts of three keynote speakers. Yes, not one, three keynote speakers. One from Los Angeles in United States, and two from Nigeria, one male, one female. So let's get cracking. Permit me to welcome my very first guest, whilst I also acknowledge the presence of another gentleman who at some point will be invited to comment on what the topic today is. So, Òjíṣẹ́ Ìṣẹ̀dálẹ̀, ẹ káàbọ̀ sórí ètò Èmi Èrèlú tó wá ṣe. Ṣé dáadáa lẹ wà? A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ kúlé o. Ẹ káàbọ̀. Ẹ ń tẹ́ kọ́kọ́ máa bá mi ṣe lédè Yorùbá, ẹ bá mi júwe ara yín fún gbogbo àwọn tí ń gbọ́ wa. Ẹ tún wá bá mi júwe ara yín lédè òyìnbó. Ẹ wá ṣe kí ni? Ẹ wá nà yẹ ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ là wá lóye nípa ẹ̀. So it's over to you. I invite you to introduce yourself, provide us with as much details as you possibly can. And in particular, I can't wait to hear what your thoughts are on Yoruba men, leadership, and future of Yoruba nation. Over to you. Ẹ ṣeun, èmi ni Òjíṣẹ́ Ìṣẹ̀dálẹ̀. Èmi nígbàgbọ́ pé àwọn onílẹ̀ wọ́n rán mi iṣẹ́
fún gbogbo wa tí mo bá dẹ̀ sọ pé iṣẹ́ sí gbogbo wa èmi fúnra mi náà mú láti jẹ́ iṣẹ́ ọ̀hún fún ara ti tèmi mo sọ pé fún gbogbo wa orúkọ àbísọ ti tèmi òun ni Olúbùnmi Olúkànnì Ìjẹ̀ṣà Módúlóòrè ọmọ Atẹ́níwíjọ́ ní ìran ti tèmi ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó ní ìpínlẹ̀ abínibí àti ìpínlẹ̀ ibi tí mo dàgbà sí mo dẹ̀ wá ní àǹfààní ní nǹkan bí ọmọ ọdún bíi 18 ni mo ti kúrò ní ilẹ̀ Oòduà tí mo wá ṣe àtìpó sí orílẹ̀-èdè Amẹ́ríkà ó ti pẹ́ díẹ̀ torí gbogbo ìgbésí ayé mi gẹ́gẹ́ bí àgbàlagbà orílẹ̀-èdè Amẹ́ríkà ni mo ti lò ní èdè Gẹ̀ẹ́sì tẹ́ni kí n sọ yẹn Gẹ̀ẹ́sì a máa kọ́ mi lẹ́nu tẹ́lẹ̀ náà ní èdè abínibí ṣe mọ̀ pé ó dùn bí ìgbà tí ẹ bá ń fọ̀ lẹ́jẹ̀ kọ́ ni ṣùgbọ́n a gbìyànjú my name is Olúbùnmi Olúkànnì although I grew up in Lagos but I have my origin is Ilesha. I have lived in the United States since 18 years old, so pretty much I've lived all my adult life in the United States. I am a Yoruba enthusiast, although my background is in biomedical sciences. I studied biochemistry in school, but I have also taken the time to be very integrated with my Yoruba roots, more so because I believe that I'm an invocation of the ancestors. So my ancestors sent me on a message to just about everybody, including myself, in order to rejuvenate Yoruba values. So that much for introduction. Thank you. Ẹ ṣé mo dúpẹ́ ẹ tẹ̀síwájú nínú kókó ọ̀rọ̀ tá torí ẹ pè yín sí àpérò yìí. A máa ṣe ní ọlọ́múlùmọ́lá náà nítorí pé ẹni ó ṣeé ṣe kí àwọn tí wọn fi bẹ́ẹ̀ gbọ́ ìjìnlẹ̀ Yorùbá má lè gbọ́ ohun tí a sọ ní Yorùbá tó bá ṣeé ṣe èyí tí a lè sọ ní èdè Gẹ̀ẹ́sì a máa gbìyànjú ẹ̀. Tẹ́ bá fi ojú ṣùnùkùn ọ̀rọ̀ ṣùnùkùn á rí mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ìgbàlódé ni a máa ń sọ̀rọ̀ nípa ohun táwọn onígẹ̀ẹ́sì ń pè ní women liberation lọ́tún women liberation lósì. Wọ́n ní pé ìjàgbara obìnrin ó ṣe pàtàkì bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ohun tí ọ̀pọ̀lọpọ̀ wo kì í ṣe àkíyèsí ẹ̀ tá bá ti ń sọ̀rọ̀ nípa ìjàgbara kí a fún obìnrin ní ipò tí ó yẹ kí wọ́n wà láwùjọ òun ni wípé ìran Yorùbá a ti fi obìnrin sí ipò tó yẹ kí wọ́n wà láwùjọ látọjọ́ tó ti pẹ́ kí àwọn Gẹ̀ẹ́sì tó dé kí àwọn aláwọ̀ funfun àwọn Pọtigí ìyẹn tí a mọ̀ ní àwọn àgùdà àbí àwọn Faransé kó tó wá sí Áfíríkà ní ìran Yorùbá ti mọ̀ wípé ipò tí ó yẹ kí obìnrin wà láwùjọ ipò pàtàkì ni nítorí náà tí wọ́n bá ń sọ̀rọ̀ ìjàgbara obìnrin women liberation ọ̀pọ̀lọpọ̀ ọgbà ọmọ Yorùbá ìgbàlódé wọ́n máa ń gbójú wo àwọn ará òkè òkun wọ́n rò wípé àwọn yẹn gangan ló lè fún obìnrin ní ẹ̀tọ́ ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé àwọn bàbá ńlá wa mo ti fún àwọn obìnrin ní àwọn ẹ̀tọ́ yìí kí ló dé tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ wípé àwa ti jàjàgbara fún obìnrin ti wà ní ipò tó yẹ kí wọ́n wà káwọn Gẹ̀ẹ́sì tó dé ó ní wípé bó ti wù kó jẹ́ wípé ní ilẹ̀ Yorùbá a nígbàgbọ́ pé ọkọ ni olórí aya ọkọ ló yẹ kó jẹ́ òpómúléró ní ẹbí ṣùgbọ́n ìyẹn ò wá fún ọkùnrin kankan ní àǹfààní àti máa bẹ̀rẹ̀ sí ní tẹ obìnrin mẹ́rẹ̀ ipò obìnrin ní àwùjọ ipò tí ó ṣe pàtàkì ni ẹ jẹ́ kí a sọ̀rọ̀ nípa ohun tí a pè ní ìyá ṣàṣà ní àwọn ẹ̀yà ènìyàn tí ó fún obìnrin ní iyì ju Yorùbá lọ tí a bá sọ pé ìyá ni wúrà ní ilẹ̀ Yorùbá tí a tún pọ́n òmìnira ta ní pé òrìṣà bí ìyá ò sí ẹ jẹ́ ká sọ ìtumọ̀ ẹ̀ ní Gẹ̀ẹ́sì òrìṣà bí ìyá ò sí there is no sainthood like motherhood ara àwọn àpọ́nlé tí àwọn bàbá wa tí wọ́n máa ń fún obìnrin ni tí a bá wo oríṣiríṣi ohun tí a lè fi wé òòṣà fún àpẹẹrẹ a ní àwọn àgbà ìrékọjá máa ń pè wọ́n ní òòṣà
ọba aláyélúyà á ní aláṣẹ kejì òrìṣà. Ṣé rí i pé ibi tí a fi obìnrin sí tá a sọ pé òòṣà bí ìyá ò sí nígbà tí obìnrin bá ti bímọ, ipò pàtàkì láwùjọ ni. Yàtọ̀ sí yẹn, tí a bá máa pọ́n obìnrin lé, tí a ń sọ̀rọ̀ nípa ẹwà, ẹ rí mọ̀ wípé Yorùbá pọ́n obìnrin lé tá a bá ti ń sọ̀rọ̀ ẹwà ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yòókù lọ. Fún àpẹẹrẹ, ní òkè òkun, bóyá ní àárín àwọn Europeans ni o, àbí àwọn Americans ni o, àbí àwọn Canadian ni o, obìnrin láti pẹ́lẹ́ńgẹ́, ó láti rí bákan kan tó sọ wípé obìnrin ọ̀hún lẹ́wà. Ní ilẹ̀ Yorùbá, bóbìnrin bá pẹ́lẹ́ńgẹ́, a máa ń fún wọn lóríkì tiwọn wípé ọ̀pẹ́lẹ́ńgẹ́, ó ṣubú lùgbà ìgbà òfò, ó ṣubú lodó odó fàya, ara àpọ́nlé ni. Bóbìnrin bá dẹ̀ lára náà, ó ní bí a ṣe pe oríkì wọn tí a ò ní tàbùkù obìnrin tó sanra. Bóbìnrin bá dúdú, a ní odúdú máradán. Bóbìnrin bá pupa, a ní apọ́n gbépo rẹ́. Oríṣiríṣi nǹkan mèremère la máa fi ń fún obìnrin níyì. Bóbìnrin bá ní tọ́rọ́, a sọ pé oníṣẹ̀rẹ̀kẹ́ kù. Bóbìnrin bá wé lọ́rùn, a sọ pé ohun tó dáa ni. Tí obìnrin bá ní èjì, a ní ẹ̀rín èjì ò jẹ́ kí ọkọ ò ná. Oríṣiríṣi àwọn àpọ́nlé báyìí tí a kì í ní èdè Gẹ̀ẹ́sì tàbí èdè àwọn òyìnbó mìíràn ni ó wà ní ilẹ̀ Yorùbá. Bóbìnrin bá ga, a lè pè ní agùntàṣọ́ lò. Bí obìnrin bá kúrú gan, a tún lè pè ní akúrú ẹjọ́. Nítorí náà, oríṣiríṣi oríkì la fi ń pọ́n obìnrin lé tó bá ti ń di. Bí a bá dẹ̀ wò ẹ rí i pé ìran Yorùbá òun ṣe oníwà ìkà tí ó bá ti ń di wípé à ń jogún ní ilẹ̀ Yorùbá. Obìnrin ní ẹ̀tọ́ láti jogún ilẹ̀, obìnrin ní ẹ̀tọ́ láti jogún ilé. Tí ẹ bá fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ ṣùnùkùn, ẹ rí mọ̀ wípé ní Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn ìwádìí tèmi ti ṣe o, èmi ò tí ì rí ẹ̀yà kankan tó jẹ́ pé ní ìran títí wọn, níran bàbá tiwọn, obìnrin ní ẹ̀tọ́ àti jogún ilẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé ní ilẹ̀ Yorùbá, ẹ̀tọ́ obìnrin ni láti jogún nílé bàbá títí ẹ̀. Ní àwọn ẹ̀yà yòókù wá nítorí pé obìnrin ó máa lọ́kọ, torí náà kò ní ẹ̀tọ́ sí ogún kankan. Yálà àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní ìlà oòrùn tí a mọ̀ sí east ni o, àbí àwọn tí ń bẹ ní òkè àríwá lọ́hùn tí a mọ̀ sí northerners, kò sí kankan nínú wọn tí wọ́n ń fún obìnrin ní àǹfààní àti jogún. Tí ìran Yorùbá tó yàtọ̀. Ẹ jẹ́ ká wo oríṣiríṣi àwọn nǹkan míì náà tí a fi fi obìnrin sí ipò ẹ̀tọ́. Bí òṣèlú, a rí i pé ipò jàǹkànjàǹkàn ni obìnrin máa ń wà. Àwọn bàbá wa wọ́n fi obìnrin sí ipò pàtàkì tó bá ti ń di ọ̀rọ̀ òṣèlú. Ní ìran Gẹ̀ẹ́sì, àbí ìran Faransé, àbí ìran Amẹ́ríkà, wọn ò gba obìnrin láàyè ní èyí tí wọ́n pè ní parliament, àwọn bọ́ba jíròrò, àwọn bọ́ba gbọ̀mọ̀ràn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ nílẹ̀ Yorùbá, bọ́ba jíròrò, bọ́ba gbọ̀mọ̀ràn kò tí ì kojú òṣùwọ̀n tóbi ò bá sí láàrin wọn. Àwọn ipò bíi ìyálóde, àwọn ipò bíi ìyálọ́jà, àwọn ẹ jẹ́ ká lọ sí ààfin bàbá wa lọ́yọ̀ọ́. Ní Aláàfin, ó ní àwọn obìnrin tí ó ń láti tùbà fún láti lè wà ní ipò gẹ́gẹ́ bí ọba aláyélúwà ikú bàbá yèyé. Obìnrin 8 ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá máa ń gbà láàyè láti bá wọn jíròrò nípa nǹkan kan tàbí nǹkan kejì, bí ìlú bó ṣe máa tùbà, bó ṣe máa túṣẹ́. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n láti máa súre fún ọba ní ojoojúmọ́, ìyẹn ọba Aláàfin ni mò ń sọ o. Bá a ṣe ní káàkiri náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba tí ń bẹ nílẹ̀ Yorùbá nìyẹn. Tó bá sọ wípé ìyáláàfin, obìnrin ní ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tí ó jẹ́ wípé ọba ń láti bá wọn jíròrò nípa bí ìlú ṣe máa tùbà, bí ìlú ṣe máa túṣẹ́. Tí a bá ní ká wo inú ìwé ìtàn, ẹ jẹ́ kí n kàn tẹ̀ wo ibi tí mo kọ sí. Mo fi àpẹẹrẹ kan nígbà tí mò ń ṣe atótónu láì tí ì pẹ́ yìí, mo fi hàn àwọn èèyàn wípé ìgbà wo gan ni àwọn Gẹ̀ẹ́sì àti àwọn Amẹ́ríkà ni wọ́n tó gba obìnrin láàyè nínú òṣèlú títí wọn. Fún àpẹẹrẹ, obìnrin àkọ́kọ́ tí ó jẹ́ bọ́ba jíròrò ní
United States of America ní US Congress wọ́n pe obìnrin òun ní Jeanette Rankin ọdún 1917 ni wọ́n tó kọ́ ní obìnrin àkọ́kọ́ gẹ́gẹ́ bí bọ́ba jíròrò ní United States of America. Ní United Kingdom obìnrin àkọ́kọ́ tó jẹ́ bọ́ba jíròrò Nancy Astor ọdún 1919 ni wọ́n tó gba obìnrin láàyè láti wà láwùjọ ìṣèjọba láti wà láwùjọ ìṣe òṣèlú ní United States of America. Ìtumọ̀ èyí ó ní wípé ilẹ̀ Yorùbá ilẹ̀ káàárọ̀ òjíire ilẹ̀ Oòduà láti ọdún bọ́dún láti ìwáṣẹ̀ láti fi obìnrin sí ipò gẹ́gẹ́ bí bọ́ba jíròrò gẹ́gẹ́ bí bọ́ba gba ìmọ̀ràn. Ní ayé àtijọ́ gan pàápàá obìnrin máa ń jọba nílẹ̀ Yorùbá ọ̀rọ̀ ǹpọ̀tọ̀. Ní ààfin ilẹ̀ Ọ̀yọ́ a rí obìnrin náà tó jọba ní ilẹ̀ Ifẹ̀ a rí obìnrin náà tí ó jọba ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Àwọn onírúurú àpẹẹrẹ báyìí ni mo fi nígbàgbọ́ wípé ìran Yorùbá láti fi obìnrin sí ipò bó ti wù kó jẹ́ pé ọkọ ni olórí aya nínú ilé o ṣùgbọ́n láwùjọ obìnrin wà ní ipò láti bá wa ṣèlú láti bá wa tò ìlú. Àwọn Gẹ̀ẹ́sì tán wá àwọn àgùdà tán wá àwọn Faransé tán wá àwọn ni wọ́n fi ọmọ Yorùbá ìgbàlódé sí ipò tó máa bẹ̀rẹ̀ sí ní tẹ obìnrin mẹ́rẹ̀ tí ìran Yorùbá ò gbà láàyè káwọn òyìnbó kó tó wá sọ wá di amúnisìn kó tó wá bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú. Ìyẹn ló jẹ́ kí Yorùbá ìgbàlódé má fi bẹ́ẹ̀ náà ní obìnrin mọ́. Àṣà títí wọ́n ní kí wọ́n tẹ obìnrin mẹ́rẹ̀ kì í ṣàṣà wa nílẹ̀ Yorùbá nítorí pé wọ́n kò ràn wá ló fà á. Tẹ́ bá wo ọjọ́ ti tòní nìsín ìpínlẹ̀ wo láti rí tí níjẹ gómìnà tẹ́ bá wo gbogbo Ọ̀yọ́ ní o Ọ̀ṣun ní o Èkìtì ní o àwọn obìnrin wo ló wà nípò nílẹ̀ Yorùbá tẹ́ bá ní ìyálájé èyí tí wọ́n ń pè ní Secretary of Commerce àbí Commissioner for Commerce or Trade. Èwo nínú gbogbo àwọn ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá lénìí wọ́n fi obìnrin sínú ipò bẹ́ẹ̀ yẹn. Nígbà tó máa ní wọ́n fi obìnrin ṣe commissioner ipò yẹpẹrẹ kan wọ́n máa gbé lóbìnrin lọ́wọ́. Kì í ṣàṣà wa nílẹ̀ Yorùbá o. Iṣẹ́ ọmọ àlè òun nìyẹn nítorí pé kíni torí pé wọ́n kò ràn wá láti ilẹ̀ òyìnbó ilẹ̀ Gẹ̀ẹ́sì. Òun ló fà á tí ó dàbẹ̀ ní pé wọ́n ń tẹ obìnrin mẹ́rẹ̀ ní ilẹ̀ Yorùbá ní ọjọ́ ti tòní. Èyí tí mo ní fẹ́ sọ ní èdè Yorùbá nìyẹn sọ ìtúlẹ̀ mo lè sọ fún Yorùbá. Ẹ ṣeun ó dàbí ẹni pé ẹ ti kúrò níbi tí spíkà yẹn wà tí máa ti gbọ́ yín dáadáa. Gbogbo èyí tí mo ti sọ látàárọ̀ ẹ gbọ́. Pátápátá ìgbà tẹ́ parí ẹ̀yin ni kò dà ẹ ṣeun mo dúpẹ́ ẹ ní èyí tẹ́ fẹ́ sọ ní Yorùbá nìyẹn àbí? Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́ ṣùgbọ́n gbogbo ohun tí ẹ sọ fún mi kódà tó bá jẹ́ pé àwọn obìnrin ni mo ní kẹ́ wá bá mi sọ̀rọ̀ pé kán lè ṣe olórí ni kò bá dáa jù. Ṣùgbọ́n ẹ bá mi ṣàlàyé ní òyìnbó gbogbo ohun tẹ́ ṣàlàyé fún wa kó yé mi dáadáa. Ẹ ṣeun. Ẹ ṣeun. What I will explain is the position that women occupies in Yoruba space, in Yoruba cosmos. Men traditionally are the head of family, but as much as men are head of family, traditionally speaking, we also allow women, we do not deprive women is the word to use, not allow, we do not deprive women of their obligations and responsibility in the society. We do know that the husband is the head of the household, and the husband is supposed to be the one that will help manage the household with the support of the woman. But in Yoruba society, a man being the head of the household does not mean that a woman cannot hold significant position or be part and parcel of development of the society. So if we look at what our ancestors in Yoruba land has given us, we realize that when a woman becomes mother, she is actually venerated. There is a saying in Yoruba land that we shall be healthy. There is no sainthood like motherhood. And then, if you think about the way
women, the accolades that are given women in the Western world, they normally have a stereotype of what beauty is supposed to be. You have to be slim, you have to be a certain size, you have to be a certain weight, whereas Yorubas do not have that because we identify beauty regardless of the shape, the size. If a woman is tall, we give them accolades. If a woman is short, we give them accolades. We see beauty in all shades, complexion, and sizes. And when it comes to other values that are in many other civilizations where women may be deprived, like inheritance, we do not have that situation in Yoruba land whereby women are not entitled to inheritance. As a matter of fact, from my own research, I realized that it's only in Yoruba land that traditionally women are given inheritance. Having land, owning land that is being passed on from one's father, from one generation to the other, or having a home that is passed on, is something that Yoruba women are entitled to. In the north or in the east, they normally do not give women those values. Also, if you go into things like trade, commerce, the women in Yoruba land are an integral part of these activities. As a matter of fact, in Yoruba land, the commercial activities is actually something that women actively participate in, more so than what we have in the Western European or in the North American culture. Now, when it comes to politics, especially, Yoruba women have been an integral part of political activities. In a king's court in Yoruba land, we've had women in those positions way before the Europeans and way before the United States. I give an example of the first U.S. Congresswoman. That was in 1917. Her name is Jeanette Rankin. And then the first UK House of Commons representative, her name is Nancy Astor. And that was in 1919. Whereas hundreds of years, women have been part of the King's Court. We have the Yalude, we have the Yoruba, etc. in Yoruba land. If we want to go into things like religion, women are part and parcel of religion. Women are religious leaders. The Yoshun is a female role. Whereas if you go into the Western European realms, if you go into the North America, even especially the Semitic, where they don't allow women to be leaders of religious activity, whether it's Christianity or Islam or Judaism. So those are things that I just want to amplify on that. Men have leadership roles in society, yes, as we do know, but that does not mean that Yoruba value system does not allow women to be integral participants in leadership activities in Yoruba land. So that's what I explained in Yoruba. I just translated in English as best as I can. As you know that my English is not that good. So thank you. Esheun, thank you so much, Ojise Isedale. And thank you for your own thoughts. If you've just joined me, you are on Agbakuni Tonile Odua, a program designed to facilitate better understanding. It's a system here to facilitate better understanding. Now, I've listened to Ojise Isedale. He seems to have been talking about roles of women. I'm actually an Orthodox woman, and nothing that is talked about appropriately presents the men of the Yoruba nation. Because that is the purpose of today. Today is to look at the role that men plays in Yoruba nation, the role they already play, regardless of women. Men are extremely important, especially in Orthodox ancient Yoruba spheres. And when you hear about the creation
of the world and what took place, I would say our sector called Ifeo Daye, not one single woman was sent when the first journey took place. Not one single woman. So let us understand that having men in leadership without women is not something that is alien to our ancestors. Absolutely not. Our men must be proper men. The idea of we give role to these women, I'm afraid, is very Western. Absolutely Western. Totally Western. And I'm going to come to more of the issues as this program proceeds. But today is about the role that a descendant of Oodua, who incidentally would be male, should play, and historically used to play. That's what I wanted to share his thoughts on. But, you know, our men who spend a lot of time in the West, far too often, you see, he's just given me concrete evidence of my complaints for many months now about Yoruba men, their heads full of women. All the thoughts shared today is about women. You can see we're in trouble. Absolutely in trouble. This is what I've noticed with men in particular in United States of America. And those who know me on many pages would echo what I've said, that I've been complaining for months. That when you bring a Yoruba man who lives in the United States to a particular arena and you ask him to talk to you, he will spend a lot of his time talking about women. And that's what Ojisha Ishedale has confirmed. You can see we've got a long way to go. Let me invite comments so that I can be fair. But I'll say what I've just said in Yoruba. Gọ́ngọ́ ti sọ, níṣẹ́ ni mo pé ọkùnrin wá kan ọkùnrin. Akọ nílẹ̀ Yorùbá tá a bá bí ọmọ ọkùnrin nǹkan ńlá ni fún wa. Mo wá pé odidi akọ ọmọ ilẹ̀ Ifẹ̀ Oòduà. Mo ní kó wá ṣàlàyé fún mi àti fún gbogbo ẹ̀yin olùgbọ́ mi pé ipa wo ni àwọn ọkùnrin ń kó tí ó yẹ kán kó nínú orílẹ̀-èdè Yorùbá. Kódà mi ìkọ̀rọ̀ obìnrin sí. Ṣùgbọ́n gbogbo ifá tó kì fún mi ní òní ifá obìnrin ni. Ṣàlàyé àwọn obìnrin nígbà kan ní United States, wọ́n ṣe kinní kan ní UK, wọ́n ta ló fẹ́ gbọ́rọ̀ obìnrin lẹ́nu yín. Mo ní àní ẹ̀yin ọkùnrin sẹ́, kí ni ipa tẹ̀ ń kó gẹ́gẹ́ bí olórí? Ohun tí mo kọ yẹn kò sọ wípé obìnrin kì í ṣe olórí. Rárá. Ṣùgbọ́n ibi tí abálé ayé délẹ̀ ń wò yìí ẹ̀yin olùgbọ́ mi nínú ilé ayé àwọn ọkùnrin Yorùbá ó. Tẹ́ bá ti já wọn lẹ́ẹ̀kan báyìí, ọ̀rọ̀ obìnrin wọn sọ fún yín. Kì í ṣe Òjíṣẹ́ Ìṣẹ̀dálẹ̀ nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mo máa sọ bẹ́ẹ̀. Ẹ̀mí ẹ fẹ́ gbọ́ mi jẹ́ wọ́n pé tí mo ti ń pariwo ẹ̀ òdi mo rí ó dà bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ mi. Ètò yìí lónìí mi ò fẹ́ gbọ́rọ̀ obìnrin, mi ì fẹ́ gbọ́. Ẹ̀yin ọkùnrin sẹ̀ tí ó jẹ́ wípé bẹ́ẹ̀ bá wọnú odù Ifá, ó ní bọ́n ṣe kì í, ó ní bọ́n ṣe ní kẹ́ ẹ ṣe máa ṣe ní àti ìgbà tí ojúmọ́ ti mọ́ ní Ifẹ̀ Oòduà. Àwọn ọkùnrin ó ní pàtàkó, wọn ṣẹ̀ṣẹ̀ wá ń dúró obìnrin kan. Rárá o. Ṣùgbọ́n ewu tó ṣẹlẹ̀ ní ibi tá a bẹ́ tó dé yìí, ọ̀rọ̀ obìnrin la gbé sọ. Mi ì fẹ́ gbọ́rọ̀ obìnrin o. Nígbà tó bá yá mi,
tó bá jẹ́ èmi sì ń sọ̀rọ̀ náà ẹ tiẹ̀ gbọ́dọ̀ dá sí ti máa ń sọ̀rọ̀ dára torí pé n tí mo fẹ́ kí ẹ máa ronú sí kí n tó tún pè yín padà ni pé ẹ dákun tí n bá tún ti pè yín padà fún bí ìṣẹ́jú 5 kan mi ì fẹ́ gbọ́ ohun tóbìnrin ń ṣe mi ì fẹ́ gbọ́ ẹ̀yin ọkùnrin ẹ̀yin ọkùnrin kí ni iṣẹ́ tí ẹ̀ ń ṣe fún ìdàgbàsókè orílẹ̀-èdè Yorùbá ẹ jẹ́ kí n pe alàgbà wa kan tí mo mọ̀ pé àwọn ti dé mo sì ń retí àwọn bíi 3-4 kan orílẹ̀-èdè Nàìjíríà náà wà ó ṣeé ṣe kán mà níná ó ṣeé ṣe kí nẹ́tíwọ́ọ̀kì wọn má dá ẹ jẹ́ kí n wo alàgbà tí wọ́n tán wọlé tì wá ń bọ̀ o alàgbà Ọ̀jẹ́dìran ẹ dákun ẹ jẹ́ kí n ké sí fún ìṣẹ́jú 2 ṣé ẹ ṣì wà pẹ̀lú wa mi ìmọ̀ orílẹ̀-èdè ibi tẹ́yìn wà o bóyá ti Nàìjíríà ẹ dákun alàgbà Ọ̀jẹ́dìran. ṣé ń gbọ́ mi mà Nàìjíríà lèmi wà o. ẹ ṣé mo dúpẹ́ ẹ jọ̀wọ́ kókó ọ̀rọ̀ wa lè ní ipa tí àwọn ọkùnrin ń kó tó yẹ kán kó lórílẹ̀-èdè Yorùbá men leadership and future of Yoruba nation òun ni mo fẹ́ kẹ́ ẹ jọ̀wọ́ kẹ́ ẹ bá mi sọ fún ìṣẹ́jú 5 kí lẹ̀yin rí sọ̀rọ̀ náà. Well mi ò really prepare fún láti sọ̀rọ̀ ẹ ní the preparation yìí ẹ ní the preparation kí ló bọ́ sí lọ́kàn. ó dáa gẹ́gẹ́ bóyá jẹ́ pọ́kùnrin ni olórí ilé so bó ṣe jẹ́ pọ́kùnrin lórí ilé èmi ń wò wípé ọkùnrin ó yẹ kó wà ní ipò at the apex of leadership fún ẹbí ó bẹ̀rẹ̀ láti ẹbí because ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá wo àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹbí tó jẹ́ pé bóyá ọkùnrin kò really sí lára ìyàwó ló tọ́ àwọn ọmọ dàgbà tán fi dé bí teenage àbí early adulthood ọ̀pọ̀lọpọ̀ ìgbà apá obìnrin yẹn ò kí ń ká àwọn ọmọ yẹn dáadáa ó dẹ̀ máa ń hàn nínú irú ìwà àti irú ènìyàn tí àwọn ọmọ yẹn máa jẹ́ nígbà tán bá dàgbà tán so èmi wá gbàgbọ́ wípé síse pé ọkùnrin bá wà ń bẹ̀ ọkùnrin apá ẹ̀ máa ń ká àwọn ọmọ tíyàwó bá ń bá ọmọ wí gẹ́gẹ́ bí irú tèmi báyìí sìn tíyàwó mi bá ń bá àwọn ọmọ mi wí ńgbà míì mo máa ń rí i pé wọ́n lè má tẹ̀ kọbi ara kí wọ́n pé ẹ mọ́mí ṣùgbọ́n tí mo bá ti dá sí i ó yá ẹ lọ ṣe kíá wọ́n ti lọ ṣe so mo gbàgbọ́ wípé ọkùnrin gangan ló yẹ kó wà ní ipò aṣíwájú tó yẹ kó máa ṣe atọ́kùn pé ibi báyìí ló yẹ kí Yorùbá lọ báyìí ló ṣe yẹ ká ṣe ṣe báyìí ló ṣe yẹ kó ṣe rí so nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin dẹ̀ ní kọ́kùnrin tó lè dé ipò yẹn náà iṣẹ́ tún wà lọ́wọ́ bàbá iṣẹ́ wà lọ́wọ́ ìyá gẹ́gẹ́ bí mi ṣe máa ń rò wípé àwọn obìnrin kan wá ní ọkùnrin ọkọ mi nà mí ọkọ mi ò tọ́jú mi ọkọ mi ò ṣe kinní kan èmi gbàgbọ́ wípé upbringing tọkùnrin yẹn ní ló fà á náà bọ́kùnrin bá máa jẹ́ aṣáájú dáadáa ó wà lọ́wọ́ bàbá náà irú àwo ló bá lọ́wọ́ bàbá ẹ̀ ó rẹ̀ tún wà lọ́wọ́ ìyá náà kí ni ìyá kí ni àwọn nǹkan tó tún ní ó bá ṣe tí ò dáa bí ìyá ẹ̀ bá wípé àmá ṣe báyìí ọkùnrin ní ọmọ kó máa jó lórí ẹbí lọ́la ó yẹ kí ìyá náà tún bá wí náà àmọ́ gẹ́gẹ́ bí mo yẹ sọ láti bẹ̀rẹ̀ pé ọkùnrin gangan níṣẹ́ yẹn pọ̀ jù sí ní ọwọ́ ẹ̀ so bẹ́ẹ̀ mo sọ pé mi ò rí lè prepare fún mi tí ẹ̀ rí lè máa so ẹ jẹ́ kí n dáre dúró báyìí máa ẹ ṣé mà. ẹ ṣé ṣẹ́rí bíi tí ẹ sọ dé yẹn if you've just joined me a very warm welcome. The reason why I decided to arrange to focus on this topic, dear listeners, is to highlight the challenges we are faced with as a nation. Yoruba is a race, and Yoruba as a race, we have got our own values, we've got our own standards. We have our own customs. We have our own culture. We have our own heritage. And unfortunately,
generations of men have been seen handing down their responsibilities to women. Handing down their responsibilities to women. And in my opinion, becoming irresponsible. What a man, in particular a Yoruba man, I'm not interested in a Caucasian man. I couldn't get a hoot. A Yoruba man. We have our own values as to who a Yoruba man should be. We have our own clear expectations as to who a man should be. Let me share one. A man is the head wherever a man is the head. We, the Yorubas, we are closer to nature. Whichever belief system you go to, you'll see what is said. If we focus on our own belief system, you will hear that Olodumare sent Obatala. Another version will tell you Olodumare sent Orunmila. You'll also hear another version which says when Obatala Sali got drunk and fell asleep, it was Oduduwa who then took the responsibility to start of what we call our nation today. That's our history. That is our history. If we then say, let's embrace what we call in quotes, foreign ideology, the Bible says the same thing, that first it was Adam. Whether anybody think it's a myth or not, if you go to the Quran, it says the same thing. But let me step back. When Orunmila in particular was sent to come to this world, evidence suggests that women called Agbalagba women were already on ground. They were already on ground. One day when it's time to talk about who is the woman, I'll be able to tell you who is or who is not a woman, but who is seen as a woman. Who is seen as a woman. But for the purpose of this session, let me make this quite clear. When Orunmila came to this world, according to Anudufa, the women he met on ground asked him, Orunmila, why are you here? And according to the story, we were told that Orunmila ignored the women and moved into the world to do what Olodumare had asked him to come and do. And Orunmila failed. He could not do it. That may actually support some of the things I heard from Ojise Ishedale, that it's within our way, sacred existence to involve women. So Orunmila could not do it. And he returned back to Olodumare. And Orunmila told Olodumare, oh, what you sent me, I've not been able to do it. And Olodumare said, what happened? He said, did you see anybody? Orunmila said, yes, I saw women. Some women just sitting down there and asking me. And I had no business with them, Orunmila said. So I just proceeded. Olodumare said, what gave you the impression that I didn't send those women to you or you to those women? That's evidence-based. So I haven't yet seen one Odufa that says in a position of leadership, a woman was sent. Nothing in Odufa. That Olodumare sent to take the lead.
There's a reason though, because within the context of Yoruba quote-ness, women are the sacred factory, designed for one particular purpose. And I mean it. And that purpose is to be the heaven where children are created. Where children are created. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ mi, ńṣe ni mo gbé àpótí ni mò ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan wípé ètò tòníṣẹ̀ a ní àwọn ọkùnrin Yorùbá tó láwọn ìran Ifẹ̀. Kí ni ipa wọn tí wọ́n kó gẹ́gẹ́ bí olórí nínú orílẹ̀-èdè Yorùbá? Mo wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé wípé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ sí wa kí n tó gbé kinní yìí síta. Ètò yìí tẹ́ bá yí lọ́tùn lọ́dọ̀ àwọn ọkùnrin wa, kẹ́ tó bá wọn sọ̀rọ̀ wọ́n á ti kẹ́mi sókè, wọ́n máa bẹ̀rù obìnrin. Kẹ́ tó bá wọn sọ̀rọ̀ wọ́n máa kẹ́mi sókè, wọ́n máa bẹ̀rù obìnrin. Kódà tẹ́ bá wo prófáìlì WhatsApp àwọn ọkùnrin wa, fọ́tò obìnrin náà máa gbé sí borí ọ̀tá wọn ṣe pé tó. Èmi ní ń ṣẹlẹ̀. Gbogbo àwọn ọkùnrin wa ẹ lọ wo prófáìlì wọn, WhatsApp ni o, nǹkan ni o, wá ju obìnrin síbẹ̀, kí ló ṣe yín? Ǹjẹ́ bá a ṣe bá láyé nìyẹn? Bí ìgbà tó jẹ́ pé wọ́n ti wá gbọ́n omi èbó kan fún wa, fún àwọn ọkùnrin wa mú. Tẹ́mi Àjíún, by the way, I am Èrèlú Túwàṣẹ, Èrèlú Àjíún, ọlọ́jà gbogbo ẹ̀yẹ. Iyì àwa obìnrin gidi nípa aláwọn ọkùnrin tó jọkùnrin gidi. Bẹ́ẹ̀ ni o, ọkùnrin gidi, ọkùnrin tá máa pè sáwùjọ pé ẹ wá bá a dá sọ̀rọ̀ ilé ayé Yorùbá tí wọn ò ní máa kẹ́mi sókè póbìnrin kan bẹ́ẹ̀nbì kan tó máa pariwo láwọn lórí. Ṣíọ̀! Kí mo wí? Ṣíọ̀! Sáwọn ọkùnrin wọ̀nyẹn. Mo mọ̀ọ́mọ̀ kí n tó han òjíṣẹ́ lápá. Torí gbogbo àwọn èèyàn ọkùnrin wa tó bá ti náìsì ní tiwọn báyìí, tó jẹ́ ọmọlúwàbí báyìí, nǹkan ti dé sọ́tà wa. Kí ni mo wí? Nǹkan ti dé sọ́tà wa. Nítorí pé kí ni wọ́n ní ká ṣe bó ṣe yẹ ká ṣe, kó lè ṣe kí ni, kó lè yẹ kó rí bó ṣe yẹ kó rí. A ní mo bí yín tó bá fẹ́ ṣe egúngún nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹrọ́kùnrin obìnrin kan tó gbẹ̀kú lé lórí rí? Ṣé èbó ń ṣe egúngún ni? Ṣé èbó ń ṣe egúngún ni? Kódà bàbá wà nù àwo, ọkùnrin ló lórí. Ẹ jẹ́ kí n dẹnu dúró ń bẹ̀ yẹn. Gbogbo tí mo wá kà lẹ́sùn sílẹ̀ torí pé òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ wọn jẹ mí ní aago 9 tí máa gbà lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kí n tún lọ sọ́dọ̀ wọn sìn kí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé fún mi o ipa tó yẹ kọkùnrin máa kó. Mi ìfẹ́ gbọ́rọ̀ obìnrin lẹ́nu wọn, mi ti ẹ fẹ́ gbọ́. Ó yá, ẹ bá mi tẹ̀síwájú. If you just join me, a very warm welcome. I'm having an exciting time. I'm proving the theory I floated on the internet, focusing on especially United States of America men, Yoruba men, by the way. And whether or not my theory is right or wrong, and that is, to them, women are more important than men. And you try to engage them in any conversation, the first thing they are telling you about is how important women are. Now, if that is the case, we don't get palaver. We don't get palaver. That is the way I see it, but let me be gentler. Let me be a little bit, shall I say, let me be kinder. Let me re-invite Òjíṣẹ́ Ìṣẹ̀dálẹ̀ for points of personal explanation and response to what I have said. Ó yá, Òjíṣẹ́ Ìṣẹ̀dálẹ̀, mo fẹ́ gbọ́ yín. Ẹ ṣeun o. Ẹ̀yin ìyá wa náà ni
a máa ní kí ẹ bá wa ṣe ìrántí odù ọ̀sà méjì bẹ́ẹ̀ni tó ń wí fún wa wípé ẹ kúnlẹ̀ fóbìnrin o, obìnrin ló bí wa kí a tó délé ayé kí a tó dènìyàn, obìnrin ló bí wa ọgbọ́n ilé ayé. iṣẹ́ ni ká dúró bẹ̀ yẹn obìnrin bí yín kì í ṣe pé obìnrin ló dá yín kì í dẹ̀ ń ṣe obìnrin lọ̀gá yín. Àgbọ́yé. ẹ má kí fáyẹn fún mi ẹ má kí fáyẹn fún mi ẹ má kí fáyẹn fún mi. Àgbọ́yé. Ẹ jẹ́ kí a dálẹ̀ ká túṣà. ẹ ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ni ọkùnrin ni olórí ilé. Inú mi dùn. Òpómúléró tí ń bẹ nílé. Ibi tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn o. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé ara ohun tí eku ò fi bẹ́ẹ̀ ké bí eku mọ́ nílẹ̀ Yorùbá tí ẹyẹ ò fi bẹ́ẹ̀ ké bí ẹyẹ. Òun ni bí ọkùnrin ò ṣe fi ara wọn sí ipò tí ìṣẹ̀dálẹ̀ Yorùbá fi wọ́n sí. Bẹ́ẹ̀ni. Ara àìfira ẹni sípò. Bẹ́ẹ̀ni. Àìmójúṣe. Bẹ́ẹ̀ni. Ní ìmọ̀ràn ti tèmi náà ni títẹ obìnrin mẹ́rẹ̀. Jẹ́ kí n ṣàlàyé. Torí a lè máa sọ̀rọ̀ pàtàkì ọkùnrin láwùjọ káwá ní obìnrin pẹ̀. Ẹ dákun, I'm going to raise another point of order. My topic is not about women. I don't want to hear. Ṣùgbọ́n tá a bá fẹ́ kí ọkùnrin o, tá a bá fẹ́ kí a lè wà ní ipò ibi tí Elédùmarè fi wá sí gẹ́gẹ́ bí olórí. Yes. Ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ìyá tí wọ́n tọ́ ọmọ, àwọn ìyá tí wọ́n mú lérò ó ṣe pàtàkì. A lè sọ pé báyìí lọkùnrin. Ṣe rí àwọn ìyá tí ẹ ń sọ yìí, ṣe rí àwọn ìyá tẹ́ ń sọ yìí, wọ́n mọ ọmọkùnrin fi sí ọwọ́ bàbá láti rè. Mo dàgbà sínú agboolé ni. Àwọn ọkùnrin tó wà nínú agboolé bàbá mi ọkùnrin gidi ni wọ́n. Tó bá dàsìkò tán bá fẹ́ jẹun, wọ́n ń jókòó papọ̀ jẹun ní. Àwọn ọmọkùnrin á jókòó pẹ̀lú wọn. Àwọn ìyá tiwa wọ́n á gbómi wẹ́wọ́ fún wọn. Wọ́n á jẹun pẹ̀lú wọn. Àwa obìnrin àti àwọn ìyá wa á jókòó papọ̀, á jẹun papọ̀ ní. Bá a ṣe bẹ́ẹ̀mi ṣe bá a nìyẹn. Bóyá torí àwa tí wọ́n fi bẹ̀m̀bẹ́ kó aṣọ ìyàwó fún lọ sílé ọkọ, bóyá wà la rí yẹn tẹ̀yìn orí. Kókó ọbẹ̀ jẹ́ kó yé yín dáadáa ni wípé ohun tí a bá láyé ni pé ó dà àwọn ọkùnrin wa ohun tí wọ́n tiẹ̀ ṣe ń kó obìnrin láyà ni pé wọ́n ní kan, they don't get themselves emotionally attached to women. They don't. Wọ́n ní kan, abẹ́rí bàbá mi kábíyèsí kú bàbá yèyé ajíṣe bí Ọ̀yọ́ òun là rí Ọ̀yọ́ ṣe bí bàbá ẹni kankan abẹ́rẹ́ tán kan wẹ̀ kí ló fẹ́ kó obìnrin kan sẹ́mi ẹ̀ kò ṣeé ṣe ẹ jẹ́ ká padà sí ẹsẹ̀ ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Mo pè wá sí ìjókòó yìí pé ẹ jẹ́ kí a fojú tó ká dẹ̀ rán wa létí kí ni ipa tí àwọn ọkùnrin Yorùbá gbọ́dọ̀ máa kó lórílẹ̀-èdè Yorùbá. Ẹ ti sọ òpómúléró ni wọ́n. Ìkejì, ṣé tó bá di pé wọ́n là ń lọ sí a fẹ́ lọ sí oko erin tá a fẹ́ lọ pé erin ṣáwọn obìnrin ilẹ̀ máa kó lọ ìyẹn débẹ̀. Ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ nísìnyí ní orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń pa lágbájá tó ń pa tàmẹ̀dùn, ṣáwọn obìnrin ilẹ̀ máa ní ẹjọ́ máa mú bọn nǹkan lẹ́jọ́ fẹ́ lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àkókò alàgbà ẹ máa gbọ́ mi dáadáa. Gbogbo tíọ́rì tẹ́ ń kà fún ẹni ò jẹ́ ká rówó ọbẹ̀ gbà mọ́. Ẹ máa sọ pé àwa obìnrin aláyè kọ́ bọ́ owó ọbẹ̀ àrígbà mọ́ nítorí attitude yìí tó gbọ́dọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, tá a bá pé gbogbo obìnrin sí pé ǹjẹ́ wo ló rówó ọbẹ̀ gbà gbẹ̀yìn
ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ alàgbà mi ò ẹ kú jókòó ń bẹ̀ yẹn alàgbà Jẹ́dìran owó ọbẹ̀ ṣé ẹ̀yin ń fún wa máa sọ pé àwọn obìnrin mo retí yín ó yẹ dá mi lóhùn. bẹ́ẹ̀ ni mà àná ọjọ́ ìsinmi làwa ṣì ìmọ̀wó ọbẹ̀ lẹ́tọ̀ọ́dẹ̀ ní ṣùgbọ́n ẹ ṣe tó àyè owó ọbẹ̀ ẹ ṣe mà. ẹ ṣe jàre ara àpẹẹrẹ tí ọkùnrin fi ń jẹ́ aṣíwájú nìyẹn ṣọ́rọ̀ mi ti yé yín àmọ̀wò ọbẹ̀ ẹlẹ̀ lásìkò láyé ìsẹ̀yìn àwọn obìnrin wọn ò ní rówó ọbẹ̀ gbà ṣó yé yín àwọn náà mọ̀ máa ṣèṣì lọ́wọ́ owó tó fẹ́ fi ṣe oúnjẹ sínú kókó ipò tó yẹ kí ọkùnrin wà wọ́n mú obìnrin wọ́n jù síbẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin sìn ṣé bẹ́ẹ̀ ilé fẹ́ sọ̀rọ̀ obìnrin nígbà táwọn ọkùnrin tó ọmọọṣẹ́ wọn ń ṣe àwọn obìnrin náà máa dúkìrí iṣẹ́ tó yẹ kí ọkùnrin ṣe wọ́n á máa dúkìrí láti ṣe ìyẹn ló jẹ́ kí ìṣòro bá a bọ̀ mo gbá ń tẹ́sọ̀ alàgbà òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ ní pé àwọn ọkùnrin wọ̀nyẹn àwọn màmá wọn ti bà wọ́n jẹ́ bẹ́ẹ̀ ni àwọn màmá wọn ti bà wọ́n jẹ́ tó ń jẹ́ kọ́ mọ tó ń jọkùnrin wọn mọ tó ń jọkùnrin tó bá wá kúrò ní àkàtà ya wọn tó lọ níyàwó ọ̀ràn kí wọ́n jẹ́ kí ìyàwó ṣe ìyàwó á wá dìyà fún wọn nítorí kíni torí ń gbà tán kúrò lọ́dọ̀ ìyá wọn òmìnira tán gbà ó yẹ kán ṣe kíni kán lọ dọkọ wọn ní dọkọ yẹn lọ bẹ́ẹ̀ gbogbo kókó ọ̀rọ̀ yìí if you just join me a very warm welcome to you. I am Merilu Tumbashi. So what are we talking about today? We are talking about Yoruba men, leadership, and our future. And to date, my focus is on a valid point raised by my first speaker, Ojise Shedale. He raised a valid point. He said, our men seems to have relinquished their responsibilities. And who to blame? It can't be the father. He's very right. That the women, they've had responsibility. I want to move forward and then comment on what my other guest in the studio said, and that is, there's no way a woman can properly parent a son. A woman is supposed to enable the father to parent the son. We talk about role models. So, haven't been very harsh, if I can say so, and first of all, gave the impression that Ojise Shedale did not present himself. I really thank him for what I would call spiritually inspired contribution. Because when you are in the company of the spirit of the truth, only the truth will come out of you. No, nothing but the truth. So the fact that he actually presented himself in the way he did is a warm, shall I say, reflection of nothing but the truth. The truth is nowadays, women have become men. Let me warmly welcome Alagba Olaide Azeez. I want absolute quiet as you joined us. Absolute quiet, please, Alagba, because I've seen you enter the studio. I'll be very grateful if everything around you is quiet. Ẹ ṣé mo dúpẹ́ Ojise Shedale. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹni tí ẹ̀mí mímọ́ bá ń bá gbé, ẹ̀mí òtítọ́ ni. Ẹ̀mí ìmọ̀ tó jinlẹ̀ ni mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Ẹ̀mí ìmọ̀ tó jinlẹ̀.
àwọn míì àlẹ́mí Ifá, ẹlòmíì á ní ẹ̀gún Olódùmarè. Ohun tó bá jẹ́ òtítọ́, béèyàn fẹ́ gbé nǹkan míì sí kò lè dúró ń bẹ̀ àfi òtítọ́. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ìsìn kì í ṣe ẹ̀yin òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ kọ́ ni ká sọ pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn bẹ́ẹ̀ kọ́, nítorí pé òtítọ́ ni lóòótọ́. Ìpele àwọn ẹ̀dá wo la fẹ́ sọ pé kíní yìí ti dà bó ṣe dà yìí? How many generations can we say has fortunately or unfortunately got itself trapped with this? One, we've been exposed to at least 60 years. I would always say 160 years of colonization. And Yorubas have actually, I think we've assimilated ourselves deeper than any other neighboring tribes, be it Igbo or Fulani or Hausa. So, Òjíṣẹ́ Ìṣẹ̀dálẹ̀, I want to thank you for this spiritual exposure. My dream was that I would keep all these women away today. But you know, you cannot keep the truth away. The truth will always emerge. And the truth was as you presented it. That's the thinking of most of our men today. Are they wrong? No. Because they've been assimilated into that school of thought. Could they have avoided it? They couldn't have avoided it. Because even in Yoruba land, I once went to a market where men were slaughtering. I mean, I think they call it abattoir back home. Normally, the men would be in charge. My God, I was so shocked because the men were being instructed by the women. They were being instructed by the women what to take out when the contents of the inside of the animal was being dealt with. Therefore, one cannot but say it's a cause of concern. In the past, I wouldn't say our men used to sell pepper. Talk of dia karantiti. Now, they are selling pepper. They are selling Indomie on the streets. They are selling pure water. They are doing things that when I was growing up, one wouldn't see men involved in. Let me take a deep breath there and invite comments again. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ alàgbà tí mo gbà lálejò alàgbà. Òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ ni wọ́n ń pè wọ́n o, nítorí lótìtọ́ àti lódodo. Òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ ni wọ́n. Ìlú California ni wọ́n ń gbé. Wọ́n wá ti ń gbé bẹ̀ fún 30 ọdún ni wọ́n ti wà ń bẹ̀. Ṣùgbọ́n 30 ọdún tí wọ́n fi wà ń bẹ̀ yẹn, ẹ rí wípé kò sí bá a ṣe lè ṣe é. Ẹ̀jẹ̀ Yorùbá ó sì ń bẹ lára wọn. Inú mi dẹ̀ dùn wípé wọ́n ń rìnrìn àjò ìlànà àti gbé wa sókè ju bá a ṣe wà lọ. Mo wá pè wọ́n lénìí, mo bi wọ́n. Wọ́n ní kí nípa tó yẹ ipa Yorùbá, àwọn ọkùnrin Yorùbá, aṣíwájú àti orílẹ̀-èdè Yorùbá. Wọ́n wá ṣàlàyé fún wa kẹ́ tó dé. Wọ́n ní àpẹẹrẹ wà lóríṣiríṣi pé obìnrin tí ń wà ní aṣíwájú tipẹ́tipẹ́. Wọ́n ṣe ó gbọ́ àlàyé yẹn o, bí ó ṣe rí lèmi náà sọ fún mi yẹn. Èmi Àjìún ni mo ní mo gbọ́. Mo wá tún pe àwọn alàgbà kan
tí mo gbà lálejò bó ti ṣe pé Ifá ló bá mi mú àwọn wá, ọ̀pẹ̀lẹ̀ ló bá mi mú wọn wá, ẹ̀rìndínlógún ló bá mi mú wọn wá, igun mẹ́rin ayé ló bá mi mú wọn wá. Wọ́n tún wá jẹ́ ìdílé eléégún, màá láwọn òkú ọ̀run ló bá mi mú wọn wá. Àwọn náà bá ṣàlàyé ní ìtàn mọ̀. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, a wá mú àwọn ọmọ wa, ọkùnrin ló yẹ kó máa bá wa tọ́ mu. Ẹ jẹ́ kí n dánu dúró ní ibẹ̀ yẹn. Arákùnrin wa kan, wọ́n ti darapọ̀ mọ́ wa láti ìlú Mauritania. Nígbà gbogbo àti bá ti ń ṣètò ni wọ́n máa wá bá mi dá sí. Olórí ọ̀dọ́ ni wọ́n nílùú Mauritania. Ẹ jẹ́ kí n pè wọ́n wọlé, kí n béèrè lọ́wọ́ wọn kí ni èròǹgbà wọn nípa àwọn ọkùnrin Yorùbá, ipò aṣíwájú àti ọjọ́wájú orílẹ̀-èdè Yorùbá. Alàgbà Azeez Ọláìdé, ẹ jọ̀wọ́ kí lè ròyìn gbà yín nínú lórí ọ̀rọ̀ náà? Màmá mi, mo kí yín mà. Ẹ káàbọ̀. Ẹ ra mà. Ẹ ṣeun. Yes mà. Kò ní sú yín, kò ní rẹ̀ yín mà. Àṣẹ. Ọlọ́run ọba tó ti ń fún yín lókun àtagbára, kò ní jẹ́ kó rẹ̀ yín. Àṣẹ. Màmá mi, òdodo ọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ yín o, nítorí wípé iṣẹ́ tí Elédùmarè, mo mọ̀ pé iṣẹ́ orí náà ni. Àmọ́ nípa ọ̀rọ̀ títí ọkùnrin, màmá, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹ má bínú pé ó pẹ́ mi díẹ̀ lẹ́yìn, bàbá ẹ má bínú, torí pé ó láwọn nǹkan kọ̀ọ̀kan tí mò ń ṣe ló fi jẹ́ kí n pẹ́ lẹ́yìn. Ṣùgbọ́n nípa ìbéèrè tẹ́ béèrè mi ò gbọ́ béèrè yẹn dáadáa, ìjọ máa mi mọ̀ bóyá ẹ tún lè, mi ò gbọ́ dáadáa ní táìmù ìgbà yẹn, ìjọ má bínú mà. Ṣẹ̀rí earpiece yẹn ó máa ń kọ̀ sí wàhálà, kò ṣeé ṣe kẹ́ ẹ gbọ́ without earpiece. Ẹ try without earpiece, ó máa ń disturb, earpiece máa ń disturb. Ǹjẹ́ ẹ gbọ́ mi dáadáa báyìí? Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ yín. Earpiece máa ń disturb. Kókó ọ̀rọ̀ ẹ ni pé ọkùnrin Yorùbá, ipò aṣíwájú àti orílẹ̀-èdè Yorùbá, níbo la bọ́rọ̀ náà dé lọ́jọ́ òní? Kí lẹ̀yin rí sọ sọ́rọ̀ náà? Màmá mi, ṣé ẹ rí ipò aṣíwájú ọkùnrin Yorùbá, ó ní iṣẹ́, ó ní nǹkan pàtàkì tó jẹ́ pé tí èèyàn sì máa ṣe lórí ẹ̀ nítorí pé àwọn tí tòde òní